Ọlọ́run dákun mọ́ mọ̀ jẹ́ ń ṣeré. Má jẹ́ kí ọmọ mi ó ṣìrìn. Gbogbo ẹni tí màá bá dówò pọ̀. Tí màá dẹni ilẹ̀. Gbogbo ẹni tí màá mọ̀. Tí ẹni tó ti ń rí jẹ ò ní rí jẹ mọ́. Allah dákun máa ṣọ́ mi ń bẹ̀. Ọlọ́run má jẹ́ rẹ tí ó lògo. Má jẹ́ rẹ tí ó pàkádàrá mi dà. Má jẹ́ rẹ tí ó yà mí wèrè. Ọba mi dákun fi ṣọ́ rẹ ṣọ́ mi. Fi ìṣọ́ṣọ́ àwọn ọmọ tó jáde lára mi. Ọlọ́run dákun má mà jẹ́ ń tẹ́. Allah dákun má mà jẹ́ ń tí. Ìṣọ́ rẹ tó fi bo Kàábà lọ́jọ́ sí Ọlọ́run dákun fi bò mí. Má jẹ́ kó fa ayé ó bà mí. Má jẹ́ kí àṣàṣe ayé ó ràn mí. Ọlọ́run má fi mí lẹ̀ fáyé mú. Bá sọ pé yá Allah. Ọlọ́run ti bí àbùkátà ẹ̀dá. Ọlọ́run mọ́ṣáì máa bí àbùkátà mi. Má dá mi dára mi o. Ìwọ Ọlọ́run ni kó o bá mi ṣe. Tó o bá fún mi ṣe màá dààmú. Àmọ́ tí wọ́n gangan bá ń ṣe nǹkan. Ìrọ̀rùn ni máa ń já sí. Ọlọ́run dìde àánú fún mi. Allah dìde ìgbéga fún mi. Allah dìde ìbùkún fún mi. Má jẹ́ wáyé aláyé. Má jẹ́ wáyé òṣì. Má jẹ́ wáyé ìbànújẹ́.